Oore ọ̀fẹ́ bó ti dùn tó gbà máa bọ̀ sí. Mo ti sọnù, ó wá mi rí, ó sì ṣí mi lójú. Oore ọ̀fẹ́ kọ́ mi kí n bẹ̀rù, ó sì lẹ́rù mi lọ. Bóore ọ̀fẹ́ náà tí hàn tó, nígbà mo kọ́ gbàgbọ́. Ọ̀pọ̀ ewu àti ìdẹ̀kùn ni mo ti là kọjá. Oore ọ̀fẹ́ pa mí mọ́ dòní, yóò sì sìn mí délé. Lẹ́yìn àìmọye ọdún bẹ́ẹ̀, tá sì ràn bí òru, gbogbo ọjọ́ tá ò fi yìn rẹ̀ yóò jù gbà ṣáájú lọ. Ọ̀pọ̀ ewu àti ìdẹ̀kùn ni mo ti là kọjá. Oore ọ̀fẹ́ pa mí mọ́ dòní, yóò sì sìn mí délé. Àmín. Ọlọ́run oore ọ̀fẹ́, ògo ni fún orúkọ yín. A dúpẹ́ nínú làálàá wa, nínú wàhálà, nínú ìdẹ̀kùn, nínú ìdánwò. Oore ọ̀fẹ́ yín sáà tó. Ohun tẹ́ ẹ kọ́ ni pé oore ọ̀fẹ́ yín tó fún wa. Ó tó, Olúwa ó tó. Ọlọ́run á yìn yín lẹ́ẹ̀kan sí, ògo ni fún orúkọ yín. Oore ọ̀fẹ́ kó má sì dágbére fún wa Ọlọ́run. Kẹ́ máa fi oore ọ̀fẹ́ yín pa wá mọ́. Pé nípa sí ọ̀rọ̀ yín náà ní àkókò Ọlọ́run. Jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó tó fún wa. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó tó fún wa Olúwa. Kí oore ọ̀fẹ́ yín kó tó fún wa ní àkókò yìí. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yìí tó Ọlọ́run. Kí gbogbo ìyìn àti ògo kó yẹ fún orúkọ yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ní a gbàdúrà. Àmín. Mo kí wa káàbọ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tí ìyìn, ògo, ọlá, agbára, ọpẹ́ yẹ fún orúkọ rẹ̀ ní gbogbo ìgbà. Ibi kíkà wa ni onídàájọ́ orí ìkẹjọ. Onídàájọ́ orí ìkẹjọ láti ẹsẹ̀ kẹrin. Onídàájọ́ orí ìkẹjọ láti ẹsẹ̀ kẹrin. Gídéónì àti àwọn ọ̀ọ́dúnrún ọkùnrin tí ó wà pẹ̀lú rẹ̀ tẹ̀síwájú láti lépa àwọn ọ̀tá, bí ó tilẹ̀ jẹ́ pé ó ti rẹ̀ wọ́n. Wọ́n dé Jọ́dánì, wọ́n sì kọjá sí òdì kejì. Ó wí fún àwọn ọkùnrin Sukoti pé, ẹ fún àwọn ọmọ ogun mi ní oúnjẹ díẹ̀, nítorí ó ti rẹ̀ wọ́n. Èmi sì ń lépa Ṣeba àti Ṣamruna, àwọn ọba Mídíánì. Ṣùgbọ́n àwọn ìjòyè Sukoti fèsì pé ṣé ọwọ́ rẹ ti tẹ Ṣeba àti Ṣamruna náà ni? Èyí ṣe tí àwa yóò ṣe fún àwọn ológun rẹ ní oúnjẹ? Gídéónì dá wọn lóhùn pé, ó dára, nígbà tí Olúwa bá fi Ṣeba àti Ṣamruna lé mi lọ́wọ́ tán, èmi yóò fi ẹ̀gún ìjù àti ẹ̀gún òṣùṣù ya ẹran ara yín. Láti ibẹ̀ lọ, ó lọ sí Penieli. Ó sì bẹ̀ wọ́n bẹ́ẹ̀ gẹ́gẹ́, ṣùgbọ́n àwọn náà dá a lóhùn bí àwọn ará Sukoti ti dá a lóhùn. Nígbà náà ni ó sọ fún àwọn ọkùnrin Penieli pé, nígbà tí mo bá ṣẹ́gun, tí mo sì padà dé ní àlàáfíà, èmi yóò wó ilé ìṣọ́ yín. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ 10. Ní àsìkò náà ni Ṣeba àti Ṣamruna wà ní Kákórì pẹ̀lú ọmọ ogun wọn tí ó tó 15,000 ọkùnrin. Àwọn wọ̀nyí ni ó ṣẹ́kù nínú gbogbo ogun àwọn ènìyàn apá ìlà oòrùn, nítorí 1,120 ọkùnrin tí ó fi idà jà
ti kú ní ojú ogun. Ẹsẹ̀ kọkànlá, Gídíónì gba ọ̀nà tí àwọn darandaran máa ń rìn ní apá ìhà ìlà oòrùn Nóbà àti Jógébà. Ó sì kọjú ogun sí àwọn ọmọ ogun náà nítorí wọ́n ti túra sílẹ̀. Ṣébà àti Sámúnà, àwọn ọba Mídíánì méjèèjì sá, ṣùgbọ́n Gídíónì lépa wọn, ó sì mú wọn, ó run gbogbo ogun wọn. Hallelujah, hallelujah, hallelujah. Ògo ni fún orúkọ Olúwa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Gídíónì padà ṣẹ́gun Ṣébà àti Sámúnà. Ó ṣẹ́gun wọn, ó ṣẹ́gun wọn. Ògo ni fún orúkọ Olúwa. Ohun tí mò ń wò pé kí á yẹ̀wò òun ni pé ṣé ọwọ́ rẹ ti tẹ̀ ẹ́ ná? Ṣé ọwọ́ rẹ ti tẹ̀ ẹ́ ná? Ohun tí àwọn ará Súkòtì tí wọ́n béèrè lọ́wọ́ Gídíónì ni, ṣọ́wọ́ rẹ ti tẹ̀ ẹ́ ná? Ṣó ti tẹ̀ Ṣébà àti Sámúnà? Ó sì ń béèrè lọ́wọ́ tiwa náà, sí ọwọ́ wa ti tẹ̀ ẹ́ ná? Ògo ni fún orúkọ Olúwa. Ẹ rí ibi tí a kà yìí, Gídíónì ti dìde, Ọlọ́run ti gbìdé, ó ti gbé agbára wọ̀ láti bá àwọn ogun Mídíánì jà tí wọ́n ti wà lábẹ́ ìsìnrú wọn fún ọdún 7. Ṣùgbọ́n nígbà tí Gídíónì ń jà, ìjà náà kò tíì jọ pé ó tíì ṣẹ́gun, nítorí pé àwọn ọba méjèèjì Mídíánì, Ṣébà àti Sámúnà, wọ́n sì wà láyé. Níwọ̀n ìgbà tán bá sì wà láyé, ogun ò tíì ṣẹ́, nítorí pé ẹni tí ó darí ogun sì wà láyé. Níwọ̀n ìgbà tí Gòláyátì bá wà, Fílístínì yóò máa jagun lọ ni. Fílístínì á máa jagun lọ ni. Torí ẹ̀ náà sí lórí ogun tiwa, wọ́n rí pa olórí ogun wa wà láàyè síbẹ̀, ó ń bẹ láàyè, kò yípo padà, ó wà pẹ̀lú wa gbọ́ngbọ́n títí di òpin ayé ni. Wọ́n rò lórí ogun tiwa pa, ṣùgbọ́n gbogbo ogun tá ò bá ṣẹ́ pátápátá, kì í ṣe àwọn ọmọ ogun là máa ń bá jà. Olórí ogun gan là ń dojú kọ, òun lá gbéjà kò. Bàbá ti lè pa olórí ogun ẹgbẹ́, bàbá ti lè na olùṣọ́ àgùntàn, àgbò àtúkà ni. Nígbà tó wọ́n ti sáré, ó ti rẹ̀ wọ́n, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti jagun díẹ̀, ṣùgbọ́n wọn àti ìṣẹ́gun àti lè sọ wípé wọ́n ti rí ogun ṣẹ́, nítorí pé àwọn olórí ogun sì wà láyé. Ó bá dọ́dọ̀ àwọn èèyàn tiẹ̀, àwọn ará Súkòtì. Àwọn èèyàn míì, ẹ jọ̀ọ́, bí a bá rí ogun yìí ṣẹ́ tí a ó lè sá eré dópin, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ fún wa lóúnjẹ díẹ̀. Wọ́n ní ta ló ń fọ̀lẹ̀ lóúnjẹ? Ṣébà àti Sámúnà, àwọn ló kọ́kọ́ mú náà. Bó o bá mú wọn lóúnjẹ, ọwọ́ ò tó tẹ̀ wá lọ́wọ́, lóúnjẹ tiwa ò tó tẹ̀ wá. Àwa ò lè fún ọ lóúnjẹ ńgbà tẹ́ ẹ bá jẹun tẹ́ ẹ yó tán. Ṣébà àti Sámúnà, wọn ò ní padà wá kán tó wá wò ogun yẹn ni ó máa lé, torí àwa ò ní fóúnjẹ tiwa lẹ̀. Gídíónì ní ṣé bẹ́ẹ̀ ni? Ló dára o. Nígbà tí kì í ṣe bí ó ní, nígbà tí Olúwa bá fi Ṣébà àti Sámúnà lé mi lọ́wọ́, kì í ṣe bí ó bá jẹ́ pé nígbà tí ó mọ̀, ó dá mi lójú wípé ogun eléyìí a ó ṣẹ́. Wọ́n sì nílò oúnjẹ. Ó sàn kàkín. Wọ́n tún rìn síwájú, wọ́n dé Péníèlì, ìlú tá ń pè níwájú Olúwa. Ojú Olúwa lórúkọ ìlú Péníèlì. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ ràn wá lọ́wọ́, ebi ń pa wá. Ogun yìí ó ti rìn wá, ẹ fún wa lóúnjẹ. Báwọn ará Súkòtì ṣe dá lóhùn, sọ́wọ́ ẹ ti tẹ̀ ná? Ń tó ń lé, sọ́wọ́ ẹ ti bà? Bọ́wọ́ ò bá bà, wò ó lé àláyẹyẹ kan, àlóúnjẹ kan, àlóúnjẹ fọ́lẹ̀ o. Ará, ẹni ṣẹ́gun láyé ń rí, wọn ọ̀rẹ́ ni tí ń jìjàdù lọ́wọ́. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé Gídíónì ó ní ẹ gbọ́ o, Ọlọ́run yóò fà wọ́n tẹ́ ẹ sọ ẹ lé wa lọ́wọ́. Nígbà tó bá fi lé wa lọ́wọ́, à ń padà bọ̀. Bó jẹ́ pé ẹ nígbàgbọ́, à ń padà bọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún wa, bí ayé ṣe rí nì, bí àkókò ṣe rí nì. Ẹ rí àwọn ènìyàn, wọn mẹ́ni tí ń tiraka lọ́wọ́. Ẹni tó ṣàṣeyọrí ni àwọn èèyàn máa ń gbé gẹ̀gẹ̀
ó ní àwọn èèyàn ó máa ń dùn mí nígbà tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá gbé ìran wọn sọ́wọ́ ènìyàn, tí wọ́n bá gbé ìran ayérayé, olúwa pè mí, olúwa rán mi, olúwa ní í ṣe báyìí, ṣùgbọ́n olùrànlọ́wọ́ ò sáà dìde. Ẹ jọ̀ọ́ sà, olùrànlọ́wọ́ ò lòdì sí Gídíónì nígbà tó rán ìwọ̀n tẹ́bi ń pa wọ́n, tó dàbí pé tí wọ́n bá jẹun yẹn wọn lè rógun yẹn ṣẹ́. Ṣùgbọ́n ó dà pé Gídíónì ní ìran. Mo mọ̀ pé ó ti ń rẹ̀ kó lórí ogun tó lè sọ wípé ẹjọ́ ó ti ń rẹ̀ wá, ẹ mọ̀ wípé ó ti dójú ẹ̀ ni. Ṣùgbọ́n mo mọ̀ pé bí wọ́n ṣe kọ̀ tí wọ́n fún yẹn ló ń gba àwọn èèyàn yẹn jù. Ẹ wò ogun ìlàṣẹ o, lákọrin ìṣẹ́gun wálé o. Ogun ìlàṣẹ lákọrin ìṣẹ́gun wálé o. Ẹ má wo ti rírẹ̀ ara yín o. Ẹ má wo ti rírẹ̀ ojú o. Ẹ má wo agbára tí ń lọ. Ọlọ́run olórí ogun wà lẹ́yìn wa. Ẹ já tẹ̀síwájú. Ogun yóò ní borí wa torí tá a bá ṣẹ́gun, oníyẹ̀yẹ́ la ó dì. Oníyẹ̀yẹ́ la ó dì. Olúwa pè ọ́. Ó ní àwọn èèyàn tí wọ́n wà lórí òyìnbó tí wọ́n ṣèlérí, wọn ò mú ìlérí wọn ṣẹ. Ta ló sọ fún wọn pé wọ́n ò mú ṣẹ? Àwọn ò lẹ́jọ́ sọ̀rọ̀ pé wọ́n máa mú ṣẹ. So ti ṣẹ́gun náà sọ́wọ́ ẹ ti tẹ̀ ná. Bó o bá ṣẹ́gun ò nílò ariwo, gbogbo wọn ni wọ́n yayọ̀ ìṣẹ́gun. Ohun tó retí ni wọ́n ò fi ránṣẹ́ sí ọ. Ohun tó béèrè ni wọ́n làwọn ò ní tí wọ́n fún ọ. Olúwa pè ọ́ ṣe iṣẹ́ ìyìn rere lórí amóhùnmáwòrán, lórí asọ̀rọ̀mágbèsì, gbogbo ẹ̀ ló ní Olúwa ṣe, olóòlórú ìrànlọ́wọ́. Bọ́wọ́ ẹ ò bá tí ì tẹ́, àwọn èèyàn ò ní dìde ìrànlọ́wọ́ o. Ohun tí wọ́n á máa béèrè lọ́wọ́ ẹ ni pé ta ló fẹ́ dáwọ́ àwọn nù? Eléyìí táwọn ń wò kò lè ṣàṣeyọrí lẹ́nu tó lÓlúwa pè ó sí. Ẹni bá ṣàṣeyọrí láyé ń wò ó, kò sí ní tó kàn wọ́n pẹ̀lú pé òun tiraka. Èèyàn ni ó pinnu nínú ọkàn rẹ̀ nígbà tí ayé bá kọ̀, tí ilé ìwòsàn kọ̀, tí gbogbo kọ̀, ni ó pinnu pé Olúwa lábẹ́ bó ti wù kó rí, àṣeyọrí yóò dé. Ikú ò ní pọkọ, ikú ò ní paya, ikú ò ní paràn, ìran yóò wà. Ọ̀pọ̀lọpọ̀ ti ra tara wọn. Wọ́n ti gbé nǹkan míì wọ̀. Ariwo tán sì ń pa ní pé kò sólùrànlọ́wọ́. Ẹ jọ̀ọ́, bá àjọ kà náà ni. Àwọn Gídíónì àwọn ń gbèbí ẹni sì ń jagun. Ṣé wọ́n mọ̀ dé oúnjẹ kiri ni? Ṣé wọ́n á dé oúnjẹ sínú àpò ni wọ́n máa sáré ni? Ṣé ogun gan ò ní borí wọn? Dandan ni àwọn tán bá lọ́nà ló yẹ kán máa ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n àwọn tán bá lọ́nà tó jẹ́yàn wọn kì í tẹ̀ sọ́wọ́ ọ̀tá. A tún ní ìlú Péníélì ojú Olúwa. Wọ́n kọ̀ wọ́n ní ẹ wò ó, bọ́wọ́ ò bá tí tẹ̀ tó ń wá ọ̀dà. Bọ́wọ́ ń bá wá tẹ̀, ní nílò ìrànlọ́wọ́ yín mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò sì ní tìjú náà. Àwọn tó kọ̀ láti ṣèrànlọ́wọ́ fún nígbà tó bá ṣàṣeyọrí, àwọn náà ni ó tún tó kọ́ máa retí pé nísìnyí bóyá wọ́n mú wa. Gídíónì ní àwọ̀ ọ̀pá irun ni o. Ìrànlọ́wọ́ tọ́lọ́run fẹ́ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe báyìí, ìparun ló mú bọ̀ wá sórí yín. Ará nínú Olúwa. Bí èèyàn bá rìnrìn àṣeyọrí, àfi kó gbàdúrà kó ṣe àṣeyọrí yẹn torí ìbéèrè táwọn èèyàn máa béèrè ni wípé sọ́wọ́ ẹ̀ lè tẹ̀, só lè le kó bá kó sì gbà á padà. Ilé tá ń wò ọjọ́ ti lọ lórí ẹ̀, àkókò ẹ ti lọ, ìgbà ẹ ti lọ, kò lè ṣàṣeyọrí kan. Ṣé rò pé ẹ wo a ti fọ́ léegun? Ẹ gbọ́ mi dáadáa rá tí ń gbọ́ mi. Bólùrànlọ́wọ́ wà kọ̀ tí ò wá, táwọn ẹbí ọ̀rẹ́ tán dìde, má jẹ́ kí ìlépa ìran ẹ kó kú o. Má jẹ́ pé torí pé àróúnjẹ, àrówó, àréèyàn, má jẹ́ kó kọ́. Ó tọ́ fún Gídíónì láti sọ wípé ẹ wá, ṣé torí tèmi nìkan mo ṣe ń jà ni? Ṣé bí torí yín náà wà ńbẹ̀? Bí Ṣébà àti Sábúlónì bá máa pa yín, bí tó nìkan kọ́ ni ó pa gbogbo anújọ pa, máa padà sẹ́yìn, ṣé bí ikú tí yín là ń kú? Ṣùgbọ́n rẹ ti ẹni tó pè. Ẹni tó pè ló ń kọjú sí o. Ẹni tó pè òun ló fẹ̀yìntì. Kò sọ ìjà náà, ìran náà di tàwọn èèyàn pé tán bá ràn wá lọ́wọ́ á padà torí èmi nìkan kọ́ ni mo sáfẹ́ jàǹfààní bí n bá pa Ṣébà àti Sábúlónì. Ó mọ̀ pé ẹni tó ràn yóò bí òun léèrè. Sọ́wọ́ ẹ tẹ̀. Sọ́wọ́ ẹ tẹ̀. Mo ń lo àkókò yìí láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkàn níyànjú tí ó ti rẹ̀. Ìjọ ràn mí lọ́wọ́. Ìlú gbógun tì mí. Bàbá àti ìyá ní ibi ni màá gbé gbà. Ohun tán ń béèrè ni pé sọ́wọ́ ẹ ti tẹ̀. Bọ́wọ́ ẹ bá tẹ ò nílò ariwo. Ò nílò ìrànlọ́wọ́ wọn mọ́.
Ọlọ́run ò tẹ̀ fẹ́ wọn náà ni kán mọ́ bá ṣògo. Ẹ rántí pé ńgbà Gídéónì kọ́kọ́ tó kó wọn jọ bìbọn, Ọlọ́run ní òun ò fi pa èrò yìí, òun ò fi pa wọn ṣẹ́gun o, kí Ísírẹ́lì má bàa gbéraga wípé ipá tòun ló gbà ń kúrò lọ́wọ́ Mídíánì. Àwọn tá a nílò wọn yóò nira. Ẹ̀yin náà wò ká máa ja ogun nínú ebi. So afẹ́fẹ́ gan tó bá fẹ́ sẹ́ni tí ò jẹun tó sì náà jagun tí ò ní ṣubú lulẹ̀ kó kú. Ṣùgbọ́n Gídéónì pinnu lọ́kàn pé ogun eléyìí ṣiṣẹ́ níṣẹ́. Àwọn tán ń béèrè pé ibo lọlọ́run yín wà, àwọn tán ń béèrè pọ́wọ́ wa ti tẹ̀, á padà sọ fún wọn wípé a ti ṣẹ́gun. Nítorí pé ṣẹ́gun àti àjogún ni a jẹ́. A ṣẹ́gun ni. Ara wa ṣẹ́gun ni, wàá dìde ni. Wọ́n ń béèrè. Tán ń sọ náà nìyẹn. Wọ́n kò wò pé ọlọ́run ẹ̀dá wọn jókòó, wọ́n ń wòran ni, wọ́n fẹ́ ṣẹlẹ́yà ni. Wọ́n fẹ́ wò pé sọlọ́run yẹn wà ní tòótọ́, ẹni tó ló pè ẹ́ sópè ọ́ ní tòótọ́, iṣẹ́ tó ló ń ṣe ó ṣàṣeyọrí ẹ̀ ní tòótọ́, ta ló ṣe rán níran rí tó ṣe níyàn rírí. Ọmọ òlàbí níran yín tá àkọ́gbẹ́rẹ́ sí lára tá fi ìwọ ní ti Jésù ní tiẹ̀. Wọ́n wò ó ní sọ́wọ́ ẹ ti tẹ̀, sí ò ní kú, sí ò ní rùn, sí ò ní lọ, ṣẹṣẹ ò ní kú. Ẹnìkan ò gbọ́ná bẹ̀ rí, ẹnìkan ò lọ́nú ẹbí yẹn rí, ṣùgbọ́n ìwọ ni Olúwa ló pè ọ́ láti ṣẹ́gun Mídíánì. Dúró kó ṣẹ́ ẹ̀. Dúró kó ṣe. Wọ́n nínú ilé yẹn ẹnìkan kò ṣe ran ọlọ́pàá wò, ẹnìkan ò ṣe ran sójà rí, ẹnìkan ò ṣe ran kinní kan rí, gbogbo àwọn tó ń ṣe àbùkù ni ó sì ní n'Olúwa fẹ́ kó ṣe ni. Dúró kó ṣe o. Má rò wípé nígbà tó gbàgbéga, nígbà tó ti rẹ̀ ọ́, àwọn tó ti fojú sí lára wípé ó yẹ kó ràn ẹ́ lọ́wọ́ tán ràn ẹ́ lọ́wọ́, wọn ò ní ràn ẹ́ lọ́wọ́ o. Torí ìbéèrè tó ń kálukú ń béèrè ni pé sọ́wọ́ ẹ ti tẹ̀ ẹ́ ná. Èmi sì gbàdúrà fún wa pé ọwọ́ wa yóò tẹ̀ nípa ìfẹ́ olùgbàlà. Ọwọ́ wa yóò tẹ̀. Gídéónì ní pé nígbà tí mo bá ṣẹ́gun, kì í ṣe bí mo bá ṣẹ́gun, nígbà tí I am sure, quite sure that this victory is for the Lord. We are going to be victorious. And when we come back, the war will be on you. The war will be against you. Ohun tó ń sọ nìyẹn pé ogun yín t'Olúwa ni, a ó ṣẹ́gun. Wọ́n padà wá, ẹ̀yin náà àtọ́wò nú ogun yẹn. Bí Ṣébà àti Sábúlónì ò tẹ̀ pa yín, ẹ ó rí tí wọ́n fojú yín rí nítorí pé ẹ kọ̀ láti ṣẹlẹ̀. Báwo ò tẹ̀ lè sọ bẹ́ẹ̀? Nítorí pé Ọlọ́run ò tẹ̀ retí ká sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ pinnu wípé Olúwa nǹkan yóò yọrí. Àwọn èèyàn ń wò wá ní o, wọ́n ń wò lókèèrè ní o. Ìwọ ló sọ wípé o ríran o, ìwọ ló sọ pé o lálàá o. O ní ẹni tọ́lọ́run ní kó o fẹ́ nìyẹn. Ọ̀lẹ́ẹ̀bí máa ń sìn ẹ̀rọ ọmọ bí. Ẹ wá ní màmí ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, bàámi ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ṣé bọ́n ń wò yín náà ni? Ṣé bọ́n ti ní o mọ̀ lọ fẹ́? Ìwọ ló ní Olúwa ní kó o fẹ́. Ẹ wá tètè bímọ, o ti wá ń sọ̀rọ̀ ètí nù. Ó jẹ́ mọ́ sọ̀rọ̀ ètí nù ara. Wọ́n ń béèrè lọ́wọ́ ẹni pé sọ́wọ́ ẹ ti tẹ̀. Ṣé bọ́wọ́ ẹ ti tẹ̀? Máa ràn. Wọ́n rò pé ó padà ò lè padà o. O ò sì gbọ́dọ̀ padà o. Ó máa sọ fún Ọlọ́run ni pé Olúwa ìṣẹ́gun ni tèmi. Àṣẹ́gun àti àjogún ní àjẹ́, nípa ẹ̀jẹ̀ Jésù àní ìṣẹ́gun. Bólúwa ń bẹ fún wa kì yóò ṣubú, kò sógun tó lè borí agbára rẹ̀. Àṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni tá a pa fẹ́lẹ́ṣẹ̀, síbẹ̀ ó wá ó ń jọba. Àwájú àṣẹ́gun lọ, àwájú àṣẹ́gun lọ. Ó ṣẹ́gun ni o, ó ṣẹ́gun ni o, wàá ṣẹ́gun ni o. Wọ́n lẹ́nìkan ò ṣiṣẹ́ pásítọ̀ rí nínú ìran yín, wọ́n náà ṣe inú àlùfáà nínú ìran yín. Wọ́n lẹ́ni tó ṣe é síwájú ẹ̀tẹ́ ó padà wá sílé náà ni. Ìwọ sì sọ Olúwa ló pè ọ́. Dúró tì, wàá ṣẹ́gun ni. Nígbà tí mo bá ṣẹ́gun, kì í ṣe bí mo bá ṣẹ́gun, àìbá mọ̀ bí mo bá ṣẹ́gun. Ó máa sọ pẹ̀lú ìdánilójú ni. Bẹ́ẹ̀rù tilẹ̀ dé, oore ọ̀fẹ́ tó, oore ọ̀fẹ́ ẹni ọ̀pọ̀lọpọ̀ ohun tó wù ká là kọjá, oore ọ̀fẹ́ yóò dúró tì wá. Ó gbàdúrà fún wa ní àkókò yìí pé a ó ṣẹ́gun ní lórúkọ Jésù. A ó ṣẹ́gun ní lórúkọ Jésù. A ó ṣẹ́gun ní lórúkọ Jésù. Sókọ́tì àti Pẹ́niẹ́lì wọ́n ó rí mọ̀ wípé Olúwa tí ó ń wà lẹ́yìn wa, olórí ogun ni, olùṣẹ́gun sì ni. A ó ṣẹ́gun ní lórúkọ Jésù. A ti ṣẹ́gun ní lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí Ọlọ́run wa. A gbé nga torí pé ti gbọ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín.